ǹjẹ́ mo kí yín o níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi. Kíkí olóbùrú náà ni mo pè yí o, níbi tí mo ti ń fún wa ní àwọn òwe ọlọ́kan òjọ̀kan àti ìtàn tó bí irú òwe bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ òwe yìí rí? Ìdúró gba kòkò ni ìdúró gba idẹ. Ìdúró gba ìkòkò ni ìdúró gba idẹ. Bẹ́ẹ̀ kọ́ ni àwọn bàbá wa ti ń pa òwe náà o. Bí àwọn bàbá wa ti ń pa òwe náà nìyí. Ìdóró gba ìkòkò ni ìdóró gba idẹ. Ìdóró gba ìkòkò ni ìdóró gba idẹ. Bó bá wù wá, a lè pe òwe náà ní oró dá mi ni mo dá ọ. Oró tó dá mi lèmi náà dá ọ. Ẹ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ gbọ́ ìtàn aládùn tó bí òwe náà. Ní ìgbà ìwáṣẹ̀, ọmọkùnrin kan ń bẹ tó fẹ́ obìnrin arẹwà kan gẹ́gẹ́ bí aya o. Ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, obìnrin náà ò sábíamọ lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀ o. Èyí ló mú kóbìnrin gbéra lọ́jọ́ kan, ó lọ bá ọkọ rẹ̀ pé kó jọ̀wọ́ kó fẹ́ ìyàwó tuntun lé òun. Pé àìmọ̀ Yorùbá ní orí ọmọ ní pọmọ wáyé. Ó pàrọwà fọ́kọ rẹ̀ títí ṣùgbọ́n ọkọ kọ̀ jálẹ̀ o. Ọkọ lòun ò ní fẹ́ ìyàwó míì. Ó nítorí bí ìyàwó yóò bá tiẹ̀ bímọ fóun, ó sáà bí àlàáfíà fóun. Ọkọ yìí ní kí ìyàwó òun má ṣe yọnu o. Ó ní nítorí pé Elédùmarè nìkan lọba tí í sọmọ. Ó ní tó bá tó àsìkò tí Elédùmarè fẹ́ síjú àánú wo àwọn òkùnkù lọ́mọ láyé. Ṣùgbọ́n ìyàwó kọ̀ jálẹ̀. Ó ní dandan àfi kọ́kọ́ òun fẹ́ ìyàwó míì lóhùn. Ọkọ náà kọ̀ ó fà á kékọ́rí. Ó lóun ò ṣetán àti níyàwó míì. Ìyàwó yìí wá rán ọkọ rẹ̀ létí pé kó rántí pé àwọn ti ń dàgbà o. Ó ní àìlárẹ̀mọ ò sì yàgbàlagbà, torí pé bíná bá kú á fi irú bojú ni. Bọ́gẹ̀dẹ̀ kú á fọmọ ẹ̀ rọ́pò. Báládì ò sí nílé, ọmọ wọn ní jogún ẹbu. Ìyàwó yìí ní báwọn bá dàgbà táwọn ń lọ bí àgbáàrè tán, káwọn lè rẹ́ni ṣe lédè lẹ́yìn àwọn ni o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àrọwà, ọkọ gbà sí ìyàwó yìí lẹ́nu, ó sì fẹ́ ìyàwó tuntun lé. Ìyàwó tuntun tí wọ́n fẹ́ náà ò mú sùjẹ tó fi lóyún. Ìgbà tí ìyàwó yìí ó bímọ, ó fọmọ òun bí ọmọ obìnrin o. Inú ìyálé yìí ló dùn jù wípé àwọn náà gbẹ́kún ọmọ tuntun lọ́ọ̀dẹ̀ àwọn. Lọ́jọ́ ìsọmọ lórúkọ, ìyálé yìí ló fún ọmọ tuntun lẹ́bùn tó níye lórí jù. Idẹ olówó iyebíye nìyálé yìí rà tó fi sí ọmọ tuntun lọ́rùn. Kò tọ́jọ́ kò tóṣù o, ìyálé náà bá finú ṣoyún. Kábíyèsí rẹ̀ ọba mi Elédùmarè. Ọba ńlá tí fọba jẹ, ọba tí dára tó wù nígbà tó wù. Gbogbo ẹni tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, àrà ire l'Elédùmarè ó fi èmi àtẹ̀yin dá o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbà tí ìyálé yìí náà ó bímọ, ọmọ ọkùnrin ló bí o. Lásìkò tí oyún wà nínú ìyálé yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ yànnàná nǹkan kan ná. Báwọn ẹlòmíì bá rí aboyún, wọ́n á ní ọmọbìnrin náà wà nínú oyún. Kò ṣeé ṣe kí obìnrin wà nínú oyún, oyún ló lè wà nínú obìnrin o. Fún ìdí èyí, a kì í sọ wípé obìnrin wà nínú oyún, oyún òun ló lè wà nínú obìnrin o. Gẹ́gẹ́ bí ìtàn tí mò ń bá lọ jàre, lásìkò tí oyún wà nínú ìyálé yìí, ó ní igi ọsàn kan tó gbẹ̀ sí iwájú ilé. Ṣùgbọ́n àwọn ẹran ò jẹ́ kí igi ọsàn náà ó gbádùn. Gbogbo ìgbà ni wọ́n ń jẹ ewé rẹ̀. Ìyálé yìí wá gbéra ńjọ́ kan, ó wá lọ bá ìyàwó rẹ̀. Ó ní kó dákun kó bá òun wá ìkòkò nínú àwọn ìkòkò tí kò bá lò mọ́. Òun fẹ́ gbé bọ igi ọsàn kí igi ọsàn náà ó lè bọ́ lọ́wọ́ àwọn ẹran tó ń jẹ. Ìyàwó yìí bọ́ sínú ilé, ó gbé ìkòkò fún ìyálé rẹ̀ nítòótọ́. Ó tún bọ́ sẹ́yìn kùlé, ó tún lọ kó ìkòkò méjì mìíràn wá. Ṣùgbọ́n ìyálé rẹ̀ sọ wípé ìkòkò ẹyọ kan ṣoṣo lòun nílò. Ìyálé dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ o. Ó sì lọ gbé ìkòkò náà bọ igi ọsàn rẹ̀. Igi ọsàn tí ìyálé gbẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní dàgbà o. Bẹ́ẹ̀ làwọn ọmọ wọn náà bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ìgbà tó tó àkókò tí igi ọsàn yìí bẹ̀rẹ̀ sí ní so, èso igi ọsàn náà bù háyà púpọ̀. Ọsàn tí mò ń wí a máa so gan-an ni. Àsofa igi ya lọ́sàn náà máa ń so.
kì í wá ṣe pé ọsàn yìí ń so nìkan o, bọ́sàn náà ti ń so bẹ́ẹ̀ ló dùn. Ní gbogbo àsìkò tọ́sàn yìí bá ti ń so ni ìyálé máa ń tà á tó sì máa ń rówó gọbọi níbẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ará ìlú náà máa ń jókòó lábẹ́ igi ọsàn yìí láti gbatẹ́gùn lásìkò ooru. Gbogbo wọn ni wọ́n sì máa ń ṣàdúrà fún ìyálé yìí pé ọpẹ́lọpẹ́ rẹ̀ lára àwọn. Ìgbà tó yá, ìyàwó yìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìlara ìyálé rẹ̀. Ó wá lọ bá ìyálé rẹ̀ ní ọjọ́ kan. Ó ní ìkòkò tó ń gbé fún lọ́jọ́ kìíní àná, ó lóun ti ṣe tóun fẹ́ gba ìkòkò òun padà. Ó ní bí ìkòkò náà ṣe wà nígbà tóun gbé fún un náà lòun fẹ́ gbà á padà. Ọ̀rọ̀ yìí bá ìyálé rẹ̀ lójijì o. Ó ní ọ̀wù, ṣebí lọ́jọ́ kìíní àná tóun wá bá fún ìkòkò yìí, ó ní ṣe bóun sọ fún pé ìkòkò tí kò bá lò mọ́ lòun fẹ́, àti wípé òun ṣàlàyé fínífíní ohun tóun fẹ́ fi ìkòkò náà ṣe fún un. Ìyàwó yarí kanlẹ̀ o, ó ní lá, ó ní òun nílò ìkòkò náà nígbà náà ni, ṣùgbọ́n ní báyìí òun ti ṣetán tóun fẹ́ lo ìkòkò òun. A kì í sáà kéré nídìí nǹkan ẹni. Ìyálé yìí wò lọ sàkún, ó ní kò burú, ó ní òun ó bá ra ìkòkò míì wá. Ìyàwó kọ̀ jálẹ̀, ó ní lá, ó ní ìkòkò gangan tó ń gbé fún lòun fẹ́. Abẹ́rẹ́ wa bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dètè. Ìyálé ní kò burú, ó lóun ó wá gbé ìkòkò rẹ̀ fún. Ẹ̀yin kọ́ yìí. Ní kété tí ìyàwó lọ tán, ìyálé bẹ̀rẹ̀ sí ní fọkàn ro oríṣiríṣi ohun tí òun lè ṣe. Ó bá gbéra, ó dọ̀dọ̀ ọkọ wọn. Ó ṣàlàyé fọ́kọ bíṣu ṣe kú tí ọ̀bẹ sì bẹ́. Ọkọ gbéra, ó lọ bá ìyàwó. Ó sì pẹ̀ fún ìyàwó títí, ṣùgbọ́n ìyàwó kọ̀ jálẹ̀, ó ní lá, ó ní àfi dandan bí òun bá gba ìkòkò òun padà. Ìyálé yìí tún gbéra, ó lọ bẹ̀ gbogbo àwọn èèyàn pàtàkì láàrin ìlú pé kí wọ́n bá ń bẹ ìyàwó òun, ṣùgbọ́n ìyàwó kọ̀ jálẹ̀. Ó ní dandan àfi tí wọ́n bá gbé ìkòkò òun fún òun padà. Àṣé lóòótọ́ ni pé àlọ́ òrànkà, àrọwà kan òrun níṣẹ́ ibi. Kò sí bí wọ́n ṣe fẹ́ gbé ìkòkò ìyàwó yìí fún, àfi bí wọ́n bá gé igi ọsàn náà dànù. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n gé igi ọsàn náà dànù, wọ́n sì yọ ìkòkò rẹ̀ fún. Gbogbo sìkàsìkà kó rántí àtúbọ̀tán, gbogbo adánilóró ẹ má gbàgbé ọ̀la o. Ọ̀rọ̀ yìí ti kúregbé, ó ti kúregbe o. Kódà ilẹ̀ ti ta sí dáadáa. Ọmọ ìyálé tó jọ́kùnrin ó ti tóbìnrin ní nílé. Bẹ́ẹ̀ lọmọ ìyàwó tó jóbìnrin náà ti tó lé ọkọ lọ o. Ìyálé gbéra ńjọ́ kan, ó lọ bá ìyàwó rẹ̀ ní yàrá. Ó kí dáadáa, ó ṣe é ní pẹ̀lẹ́. Ó wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣó rántí ẹ̀gbà ọrùn idẹ tó ń fi sí ọmọ rẹ̀ lọ́rùn nígbà tí wọ́n bí tí wọ́n sì sọmọ lórúkọ lọ́jọ́sí. Ìyàwó lòun rántí. Ìyálé ní ẹ̀gbà ọrùn ọ̀nà lòun wá gbà padà o. Ìyàwó wò ìyálé rẹ̀, ó rẹ́rìn ìyàngì. Ó ní ṣe bí ìyálé òun mọ̀ wípé kò lè ṣeé ṣe. Ìyálé níta ìlè ṣeé ṣe ti jẹ́. Ìyàwó ní ṣe bí ìyálé òun mọ̀ wípé ẹ̀gbà ọrùn náà ò lè ṣe é yọ mọ́ àfi bí wọ́n bá gé orí ọmọ náà kúrò. Ìyálé ní ọ̀wù, òun ò dájú tó bẹ́ẹ̀. Ìyálé ní òun mọ̀ wípé ọmọ kan ṣoṣo yìí náà ló bí. Òun ò lè nìkan pa ọmọ náà, àbí tán bá pa ọmọ kan ṣoṣo tó bí kí ni yóò máa wò lójú. Ìyálé ní ohun kan ṣoṣo tóun fẹ́ kàn ní pé kí wọ́n bá ń yọ idẹ tó wà lọ́rùn rẹ̀ kúrò. Ìyàwó ní pàgà. Ó mọ̀ wípé ìlù àgídìgbò ni ìyálé òun ń lù. Ó wá rántí ohun tóun ti ṣe ṣáájú. Ó ní àṣé bí ogún bá jẹ lọ, ọgbọ̀n ń jẹ bọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní yan ẹlẹ̀bẹ̀ sí ìyálé rẹ̀ yìí pé kó jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀. Àmọ́ gbogbo ẹni tí ìyàwó yìí lọ ń bá pé kó bá ń bẹ ìyálé òun, gbogbo wọn ni wọ́n fi ń gún lágídí. Àṣé ẹni tí wọ́n bá ń bẹ̀ kó tètè gbọ́, torí ọjọ́ tóun náà padà wá bẹ ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n mà gé orí ọmọ ìyàwó yìí kúrò. Wọ́n sì yọ idẹ ọrùn rẹ̀ fún ìyálé. Gbogbo ayé wa ń pariwo kiri pé oró tó dá mi ni mo dá ọ. Ìdóró gba ìkòkò ni ìdóró gba idẹ. Ìdóró gba ìkòkò, òun náà ni ìdóró gba idẹ. Tó Ọ̀rúnmìlà rí àṣẹ gbà lọ́wọ́ Elédùmarè o. Gbogbo ohun tó bá wí ló ń ṣẹ. Èyí tèmi náà bá wí lónìí kàṣà ìṣẹ o. Bọ́mọdé bá mọ́ṣẹ́ lọ́wọ́ wọn ní kó ṣẹ. Bàgbàlagbà bá mọ́ṣẹ́ lọ́wọ́ wọn ní kó ṣẹ. Gbogbo ẹnikẹ́ni tó ń fojú sògbéré ọmọ pátápátá, atare kìí di tiẹ̀ lábọ̀, ọmọ yọyọ nílé aládì. Ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú gbogbo yín pátápátá.
ó bá dìwòye àmọ́dún gbogbo yín pátá lẹ́rọ̀ ọmọ gbẹ́jọ́ o. Abíọ́dún lèmi ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jọ́ Láwùyí. Ǹjẹ́ agbe mi ṣe tán ń rè ìlú Ìdáró, àlùkò mi ṣe tán ń rè ìlú Ìkòsùn, lèkélèké mi ṣe tán ń lọ ìlú Ìkẹfun o. Èmi náà ṣe tán mò ń lọ lé bàbá mi. Ọmọ olómù ni mí o, ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́ra alágogo. Béwúrẹ́ sọnù lómù ẹ má mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran, bágùntàn ló bá sọnù lómù ẹ má fi lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Adìyẹ ló sọnù lómù ẹ má fi lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Ọmọge rọ̀gbọ̀dọ̀ ló bá sọnù lómù ẹ má rìn ẹlẹ́sẹ̀ wá, ẹlẹ́sẹ̀ ní kẹran wá, bàbá wa ló fi ṣaya ní mẹ̀sí àgàn. Ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé, ẹ̀yin ò ní kú, èmi náà ò ní kú, ẹ jẹ́ ká jọ máa fa ìkú dẹ́gbẹ̀ra, ó dìgbà o.